Yorùbá. Mo máa dé o ẹ̀yin ará, mo máa bọ̀ ẹ̀yin ọ̀rẹ́. Olóyè má bínú. Olóyè mi ò mọ̀ pọ́yún ti wà lára mi nígbà tá a pàdé. Èmi náà lè mọ̀ gbọ́mọ ọba fọ́ṣù. Olóyè jẹ́rìí tí ẹ má bínú. Ṣé bó sọ pé o ti yọyún ní ká tó pàdé? Mo ń jáde lọ nísìn. N gbọ́dọ̀ bá ìwọ àti ọmọ àlè yìí mọ́ nínú ilé mi tí n bá padà dé. Èmi tán ọmọ àlè lóyún abẹ́ òrùlé ti tèmi. Lọ dán ọmọ padà fọlọ́mọ. Níbo ni mo fẹ́ lọ báyìí? Kí ló ṣẹlẹ̀? Olóyè ò dá mi lóhùn. Ìwọ náà ń sunkún. Kí ló ṣẹlẹ̀? Ẹ fi mí sílẹ̀ o, ẹ̀yin alábòsí. Ojú ayé tẹ̀ ń ṣe ò jẹ mí. Àbòsí báwo? Èwo ló tún ń sọ? Jẹ́ ń padà sí ṣọ́ọ̀bù mi. Ẹni akúkú wá fún lóúnjẹ ò dáhùn. Má máa yanjú ara wọn. Ṣé Ṣaléwà àti ọmọ àlè wọn lè tí jáde nínú ilé mi? Ọmọ àlè kẹ̀. Ọmọ àlè lulúwa sí náà. Tó o bá tún pè ní ọmọ mi, ńlẹ́ wọn náà jáde pẹ̀lú ẹni. Àṣẹ ọmọ àlè lèmi ń tọ́ látijọ́ ìwá. Olówó orí mi má bínú. Mi ò níbi kan tí mo fẹ́ lọ. Jáde kúrò nínú ilé mi. Máa mú Ọláwálé náà dání. Lọ́bọ, o ò lè mú Ọláwálé lọ síbi kankan. Jáde fún mi kúrò nínú ilé mi àti wo àtọmọ àlè ẹ. Kọ́kọ́rọ́ ọkọ mi dà. Kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi bẹ̀ ọkọ wa bóyá ó máa gbọ́ sí yín lẹ́nu. Pẹ̀lú ìbínú yìí, èmi kọ́. Tí ara wọn bá balẹ̀, kó padà wá. Gba owó yìí. Kí ló ṣẹlẹ̀? Olóyè sọ pé Ṣínà kì í ṣe ọmọ òun. Tó bá máa fi rẹ́rìn tán ìwèrè tó ṣẹ̀ṣẹ̀ já máa sì máa sùn nínú yàrá mi. Bó ṣe jẹ́ nìyẹn, ọ̀rọ̀ tí àáfàá sọ ló jẹ́ kí n fẹ́ gba ọmọ mi padà. Ọkùnrin, àṣé nítorí ọ̀rọ̀ tí àáfàá sọ ló ṣe ń ṣe bí ẹni tó náání ọmọ. Mo rò pé ó ti yí padà ni. Ọlọ́run ti gbògo, ọkàn mi ti yí padà, ọ̀nà tó gbà ni. Ọmọ ẹ ní Ọláṣínà, ọkọ mi ti lé mi jáde. Gba ọmọ ẹ, mi ò fẹ́ fi tèmi kó bá. Ọlọ́run, káàbọ̀ ọmọ mi. Níbo ló wá ń lọ? Mo fẹ́ lọ tún ìgò mi fọ̀ ni. Ṣé wàá mu gàrí? Rárá o, mo fẹ́ mu cornflake. Wàá mu gàrí náà pẹ̀lú èmi bàbá rẹ̀. Tó bá yá, màá ra tòyìnbó fún ẹ. Ẹ̀yin agbófinró, kí ni ẹ̀ṣẹ̀ mi? Olóyè kan ló fi ẹ̀sùn ìwé yíyí kàn yín. Ẹ máa ní láti bá wa dé àgọ́ wa. Ìwé wo ni mo yí? Tí o bá dé àgọ́ wa, wàá mọ̀. Ilé-ẹjọ́ ìjú ọ sí ẹ̀wọ̀n ọdún 10 gbáko fún ẹ̀sùn ìwé yíyí. Bákan náà, o ní àǹfààní láti ṣiṣẹ́ dókítà fún ọdún 15. Eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún àwọn tí wọ́n ń fi ipò wọn ṣe iṣẹ́ ibi láwùjọ. Sọ́tọ́ ní ìsìn. Ìbájẹ́pọ̀ ti tètè jí láàárọ̀ yìí ní ìsìn tó ti kọrí sọ́jà. Ó ti lọ, ó ti dé kó tó di pé ọ̀run ọmọ kàtàrí. Gbogbo àwọn oníbàárà rẹ̀ gan ni wọ́n ti fẹ́ lọ tán. Èmi mo nífẹ̀ẹ́ sí gbogbo ohun tó máa ń ṣe yìí o. Ṣe kíá kọ́ wa máa lọ, ọ̀tún ti fẹ́ mú nǹkan. Ṣé kíá kọ́ wa máa lọ jẹ. Mo ní kẹ́ ẹ má bínú, mo sùn gbàgbé ni. Kò ní ṣẹlẹ̀ mọ́. Sáà mọ́ ọ lọ. Bọ́ bá tètè débẹ̀ ní ìsìn lọ́ta ń tọ́ta kíákíá, á sì jọ máa padà bọ̀ wálé.
èmi náà ń tẹ̀lé ọbọ̀ nsìn tó bá wẹ̀yìn èmi lórí. ó yẹ kẹ́yìn náà ti jí mi nífẹ̀ẹ́ rẹ̀. oníbàárà ẹ bá mi rà mi ò dáyelé fún yín. ẹ ata ẹsẹ̀ tẹ. ẹ wá ra ohun tí mò ń tà. ẹ ata ẹsẹ̀ tẹ. àwọn ẹ̀fọ́ yìí mà tútù o. báwo lẹ ṣe tà á? 20 náírà péré ni. ẹ fún mi ní 3. ìyá bèjì. ẹ gbà. ìyá bèjì. ìyá bèjì. kí ló ṣẹlẹ̀? arábìnrin ta lẹ ń pè. ìyá bèjì ṣé o dá mi mọ̀ ni? èmi mà ní màmá bọ́ńbọ́ ẹ̀. kí ló dé tó dá àwọn ọmọ ẹ̀ sílẹ̀ tó wá pòórá bẹ́ẹ̀ yẹn? arábìnrin ọmọ mi rèé ṣúdà yín lójú pé ẹ ṣì ìsọ̀yà. ìyá bèjì kí ló ń sọ? ó kúrò nínú ilé olóyè tó tóbi bẹ́ẹ̀ ó tún fi àwọn ọmọ ẹ̀ lẹ̀ láti wá máa ta ẹ̀fọ́ níbí. ó dàbí wípé mo ṣì béèrè lẹ́ẹ̀kan yẹn ni. arábìnrin ṣé orí yín pé ṣá jọ fún mi lówó mi jàre kó kówèrè orí ẹ kúrò níwájú ìsọ̀ mi àbí kí ni gbogbo pálapàla yìí láàárọ̀ kùtùkùtù. abẹ́ tí ẹ̀ wá gbà mí ni àbí wọ́n rán ẹ sí mi ni mo ní ọmọ mi lélẹ́yìí abilékọ tó dàdẹ̀ ni mí. kí a ló dé èmi ní ìṣẹ̀lẹ̀ ń bí ìyàwó mi rè ẹ̀yìn èmi ló ṣẹlẹ̀ ń bí yìí o kí ni ó fariwo. abẹ́ máa gbọ́ kòbókòbó tí arábìnrin yìí ń bá mi tò látàárọ̀ ó ní pẹ́pẹ́ sí o mo kó àwọn ọmọ mi sílẹ̀ o pé mo tún gbé ní ilé olóyè kan. ìyá àbèjì. ẹ tún máa gbọ́ orúkọ tí wọ́n ń pè mí mi ò kí ń ṣe ìyá àbèjì ọmọ kan ṣoṣo ni mo bí. arábìnrin kí lorúkọ rẹ o. màmá bọ̀m̀bọ̀ lórúkọ mi mo dẹ̀ mọ ọkọ tí mo ń sọ àwọn ẹbí ẹ ti ń wá látijọ́ ẹ gbogbo wa kàn jí láàárọ̀ ọjọ́ kan ní a ò bá nílé mọ́ ó yà mí lẹ́nu bí mo ṣe rí níbí. ọ̀rọ̀ rẹ yé mi bọ́ ọ ṣe sọ láti ilẹ̀ títí débi tó parí sí. àmọ́ bóyá kì í ṣẹni tí wọ́n mọ̀ ọ́n torí aya tèmi lélẹ́yìí ìyàwó mi sì ni tí mo fẹ́ ní ṣùlọ́kà. ó tó ẹ wá máa lọ. ayé pẹ̀sẹ̀ fúnjà lọ abẹ́fẹ́ kí n kàn yín lóògùn ni. aníyàwó mi lè yàn ẹ́ pé ìyá kìnnìkan bì kan. mo ní wọn máa lọ tìyín fẹ́ bàjẹ́ sá. nǹkan yín lóògùn ẹ̀ jà wèrè. wọn alábòsí ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo. ọ̀tún dénú ọjà yìí mọ́ eléri ibú ẹ̀dá. kò tí ì fún mi lówó nǹkan tó rẹ̀ o gbogbo kàtìkàtì tó ń tò yìí bóyá ọgbọ́n àti má san owó mi fún mi ni fún mi ní owó mi fún mi lówó mi jàre. ẹ má bínú adandego. kí ni gbogbo kàtìkàtì yẹn àwọn èèyàn á gbọ́ gbogbo yẹn nísìnyí wọ́n rò pé olúwo kì í ṣàbíamọ gidi. ó fẹ́ràn kó máa jiyàn o ó mọ nǹkan mo lè mú ẹ lọ sí ìsọ̀ ẹ lọ́la tó bá fẹ́. ojú mi kòrókòró ni mo fi rí Ìyábẹ̀jì lánàá tó ń ta ẹ̀fọ́ kódà ó gbé ọmọ kan dání tó ń pè ní ọmọ ẹ̀ kò pẹ́ ní bàbá kan tó rí bálabàla wọlé dé tó ní ọkọ òun ni. má sọ fún mi wípé o rí Ìyábẹ̀jì nínú ọjà tó ń ta ẹ̀fọ́ ìwọ náà gbòòrò rírùn tó ń sọ. báwo lèèyàn tó ń gbèrú adúrú ilé yìí ṣe máa kó jáde lọ fẹ́rù bàbá tó júwe fún mi sìn kó tún máa ta ẹ̀fọ́ lọ́jà. mo sọ wípé ọwọ́ ẹ̀ ni mo ti ra ẹ̀fọ́. bóyá ẹni náà jọ ni. nígbà tí ojú mi ò fọ́. bóyá ìbejì ni tí a mọ̀ nípẹ̀. ó dáa o. ó dáa wá mú mi lọ síbi tó ti rí. ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni máa mú ẹ lọ síbẹ̀ lọ́la kí wọn náà lè fojú ara ẹ rí. ìbà kọ́dá yé tó dá tiẹ̀ sórí ewé ìbáṣẹ̀ ẹ̀dá tó dá tiẹ̀ sọ́nà ọ̀pẹ̀ ìbẹ̀yìn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo dẹ̀ tó ń ta wọn díẹ̀ méjèèjì ìbẹ̀yìn ìyá mi para abojú sákẹ́sàkọ́ gbòǹgbò ọ̀nà àbìní gbìngbìn mọ́lẹ̀ ẹ̀yin ni mo wá pè lónìí o ẹ ṣàánú mi ẹ gbèjà mi jà ìyá yóò gbọ́dọ̀ jẹ mí gbé òkúta sin ẹsẹ̀ rẹ̀ ò gbọ́dọ̀ yọ̀ǹda bákùnbá gọ́ máa wo lẹ́sẹ̀ ẹsẹ̀ ọ̀gbẹ̀rì láti yọ gbogbo ohun tí mo dè ó ti fẹ́ tú o torí náà mo ṣe kọrí sọ́dọ̀ yín. ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ o arábìnrin tó ráyà mi lọ́jà tó pòun mọ̀ mo fẹ́ kẹ́ ẹ bá ń dá ríboríbo kọ́ má mọ̀ lọ́jà kọ́ má mọ̀ bí tó ti rí mọ́ débi tó fi ríra wọn ẹ bá ń kẹ̀yìn àwọn méjèèjì síra wọn. ọkọ lónìí mọ́ ọkọ lónìí inú o àfọ̀mọ́ lónìí mọ́ òfò ọ̀láyà bọ́mọ aráyé bá ń gbọ́dọ̀ ìdágìrì àsìmọ́ dálẹ̀ ẹlẹ̀ bákùkọ́ bá kọ jìjìnì nímú èjì rẹ̀ kò síyè lọ́mọ adìyẹ nu kí yèrè ọ̀rọ̀ alátòní lọ́kọ́ má mọ ibi tó ti ráyà mi mọ́. bí sọ́mọ́ wọn náà afẹ́fẹ́ níṣẹ́ ní pòórá kí yèrè ó pòórá ọ̀ gbọ́dọ̀ rántí gbogbo bọ́ ṣe ráyà mi àti ń tẹ́ sọmọ́ lónìí. ewé àlùpàyídà ni mo pè
ewé àlùpàídà ni mo pè kó bá ń pa làákàyè rẹ̀ dà kó o má rántí bọ́ ṣe ráyà mi mọ́ lónìí. ìgbàgbé lóṣòkété tó gbàgbé bòsí tó wá dégbà alátẹ tó rè káwọ́ lórí. gbogbo ohun tó ṣẹlẹ̀ lónìí bọ́ ṣe ríyàwó mi bọ́ ṣe fojú kàn kó parẹ́ làákàyè ẹ̀ ò gbọ́dọ̀ rántí mọ́. ọmọdé kì í fowó ròyìn kó yí ọmọ kọ kó máa dòyì lójú rẹ̀ ìdàǹdà ó dòyì lójú rẹ̀ ìdàǹdà kọ́ ọmọ ṣe rántí mọ́. iná mọ́ yóò balẹ̀ ní labalábá fojú dínà ọmọ mi ẹ tí ó mọ ògùn ní ìpele fọ. èrè wá ń wí kàtìkàtì lọ́nà ọjà àtàkàtàtàtàtà ní dáa fún ọ láyé ẹ lọ rí mọ́ gbádùn aya mi lọ́dẹ mi. kádìjú ká ṣe bí ẹni kú káwé ni tí ó sunkún ẹni kábùrìn ká fẹsẹ̀ kọ́gi káwé ni tí ó ṣe ní pẹ̀lẹ́ bá a kówó raṣọ aṣọ àmọ̀gbò bá a kówó fáyà yálé kọ́ni sílẹ̀ bó dọ̀la.